Rotima sona no David sadu a David didi. Mo de veke egboro na yi dada. Afillahu rijali. Omo kafirun. Be mi pelu yin ti jo wa yi. Gbogbo wa la ni ore la ni fe si nkan meta kan. Afillahu. A ma ni fe si nkan meta yen. Category by category a ni fe si ju ara won lo. Be mi ti ni fe si ni wo to ngbo mi atẹyin te joko na ni fe si nkan meta ti mo wi ko se ni ti nbe laye ti o ni fe si nkan meta ti mo fe sori akillahu bi jalum kathirun kila kokon nu nta ni fe si ani fe si nto se wi pe o ni agbara de bi pe ani fe nkan mi to ton kan na ife akoko nu ife keji anife ohun na a ma anife re to ta koko walakin o di melo ife keta anife ohun na a ma anife re to ta koko anife re to te keji mi ti nbe lara temi lo wa lara ti e na ayan lo re ni ayan layo ni nti mo nwi apa ayan ti mo wi ayan lore ayan layo meta ni kawas eni kawa ni problem njo kan se ma ke gbogbo wa la so pa ni fe nkan ta wi nkan meje dai ama ni fe re ju ara won lo eni kan wa ni problem kan njo kan problem to wa ni o wa lo bayi to nife si ju yen wi pe mo nife re o won na si mo pe mo nife re ama problem ti mo ni iwo ni mo fe ko sin mi de ibi ti mo ti ni problem to hun ni ngo dodo agogo to ni be o ni ah iwo lo nife mi o nife re ohun o le tele o lo bi problem to ni e o adanwo to ba eyen mi o le tele e de be o pada sodo elekeji to nife ama ko nife re to takoko to deny re yen walakin iyen oni mo le tele o ama ti tele ti ma tele o mi o ni sin e de be ma tele e de ma tele e doju ona ni ti n ba ti doju ona yen ma pada leyin re mi o ni le tele e de ibi to ti ni problem yen gangan o di melo Zinfa odi melo. O wa lodo eleketa ti o nife to awon mejeji. Ngo lodo eleketa ti o nife to awon mejeji eleketa ni iwo lo nife mi. Ami mi nbe pelu re. Emi o sin ode be koda yin to tele owo nu be. Siwakili la wo asa. Egbe Olorun to mi. Allah. Egbe Olorun to mi. E wa bere lowo mi pe awon wo lo lulufe mete tata ni yen atemi ateyin e bere pa awon tani akoko ni owo owo le yan ni fe ijo te da ba ku owo ni tele owo nu koto mato re o ni tele owo nu koto iyi re o ni tele owo nu koto o ni lowo fi pada pe iwo lo nfe mi nfe kufe o ti ni problem o ti kunu ngba to ti kunu ni o lo dejo fun re ni se ngbo nti mo so eni keji ta so po ohun na o ni fe re ama ko ni fe re to ta koko ohun na le bi eni ohun ni yawo eni ohun ni family eni se mo pohun so pohun o tele ama bi to hun ba tele ode hun o pada hun o ni le tele owo be una ni jo ta ba ku e bi o tele yan de bi sare ni kon ni wo be iyawo atomo won o tele ode bi koto ni won o ni wo nu e eyi ta wa feran to mejeji hun ni o wa tele wa wo inu koto ohun lohun o sin lohun o si tun wonu be ohun naa ni kini ohun naa ni se to ba se laye.
on ni se ri to ba se ise ri ati ise bu mejeji na ni o tele ni o ba se wonu sare se ri pon don to bi pupo gbogbo ton kaluku ba se ko ma se se gbogbo wa se ko se ni ti o ni tin se ni koda kin o ma sun lele ni a ma ti tori po lo lu fe yin se nkan e pa gbogbo nten se ti e wa dun ninu aye kula oni baje o amen ridwanullah ikula aye re oni baje wa si mi na wa nu fun gbogbo wa na temi na gbogbo nta ko laya to po hun ni otan awa ta ko laya na otan I setin ba nbe lo wa ta ba jo fowo atese ati aha tokan wa se ni oni tan ohun ni o seku pelu wa Inna alladhina amanu badal isti'aza wal basmala wa amilu soliati kanati lahum jannatu li firdao sinuzula walidina fiya Zilfa, moli kwe enja enja nasi late kambe ye Ewa jai le ina Ewa banke Ewa La nafida le baruka bela anta mvada kalimatu rabbi Kuli innama ana basharum mithilukum yuha ilaiya Anama ila ukum Eba wa kwe okuni inao Kilo nseba isike Amankana ya iju gbogbo nta nwo tin je ifokanbale olodumojo pare amen amen fa ya rabbi